ẹ̀yin ọmọ bó lójú ọjọ́ rí lónìí. ojú ọjọ́ gúrégé bàbá. ẹ káre láì àwọn òbí yín ń kọ́ṣẹ́ dáadáa wọ́n wà. dáadáa wọ́n wà. ẹ ṣeun ọgbọ́n kílẹ̀ rí kọ́ níbi ìtàn ìjàpá àtẹlẹ́dẹ̀ lọ́sẹ̀ tó kọjá. wípé ká bóyá òdìbò rẹ̀ rà. ẹ káre láì orí yín ó kànkè láì fàsìkò yín ṣòfò rárá. ìtàn mìíràn ni mo tún fẹ́ sọ fún yín lọ́jọ́ tòní. ìtàn mi tòní dá lórí ẹ̀lírí àtàwọn ẹranko tó kù. ọ̀nà yìí lélẹ́dùwà gbà tó fi dádé fún ẹ̀lírí. ẹ mọ́ bá mi ká lọ. àlọ́ o. àlọ́. ní ọjọ́ kan. títí ìtẹ́lẹ̀ ayé. ní ìgbà kan. ìbàkẹ́ lọ ìbàkẹ́ bá ajá gorí ajá. ó ṣẹlẹ̀ wípé ní ìlú àwọn ẹranko ní ayé gbọ́n hàn ìyàn mú púpọ̀ ojú pọ́n àwọn ẹranko ebi pa wọ́n nàka sí sánmọ̀. ìgbà náà ni wọ́n wá rò ó wọ́n foríkorí wọ́n fikùn lukùn wípé kí làwọn ó ti ṣèyí sí. wọ́n bá fẹnu kò síbì kan wípé káwọn ó mọ̀rọ̀ wọn tọ́fà lọ. nígbà wọ́n dọ́dọ̀ fáńkọ́ nífà bá sọ fún wọn wípé gbogbo wọn ó dá etí wọn jọ wọn ó fi ṣe awọ òlù kan. tó bá ti wá dọjọ́ keje ńkọ́ gbogbo wọn ó péjọpọ̀ wọn ó wá lùlù náà lẹ́yìn tí wọ́n bá ti pègèdè tí Ifá sọ fún wọn. ìgbà náà lóúnjẹ ó rọ̀ sí wọn lágbo lọ́pọ̀ yanturu gbogbo wọn ó sì jẹ wọn ó mú wọn yóò bá kán. gbogbo àwọn ẹranko bá gbà sí Ifá lẹ́nu wípé tọ́ kò sí ṣíṣe kò sáìṣe o gbogbo àwọn ó dá etí àwọn jọ lẹ́yọ kọ̀ọ̀kan. àwọn ó sì fi ṣàwọ̀ òlù bí Ifá ṣe sọ kóúnjẹ ó bá lè rọ̀ ságbo àwọn. wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n dá etí jọ. erin méjì tiẹ̀ ó dáa àgbọ̀nrín méjì tiẹ̀ ó dáa ẹ̀tà méjì tiẹ̀ ó dáa ẹfọ̀n méjì tiẹ̀ ó dáa ìjàpá méjì tiẹ̀ ó dáa gbogbo ẹranko pátápátá ló mọ̀ dé tí jọ o. ẹ̀lírí nìkan ni ò mọ̀ retí dájọ́ o. ẹ̀lírí jẹ́ ẹranko tó kéré jọjọ eku ni ẹ̀lírí kò lẹ́ran lára tó bẹ́ẹ̀ gẹ́dẹ́pọ̀ pé yóò létí tó ṣe dájọ́ fi ṣàwọ̀ ọ̀lù. torí èyí ń kọ́ ẹ̀lírí ò mọ̀ retí dájọ́ o. wọ́n ṣàwọ̀ ọ̀lù náà ó dọjọ́ tí wọ́n ó lùlù. gbogbo wọn ti lérí lékapẹ́ ni tí ò bá dá etí nínú àwọn ò ní jẹ nínú oúnjẹ tó bá rọ̀ ságbo àwọn. ẹ sì mọ̀ pé ẹ̀lírí nìkan ni ò retí dá. inú ẹ̀lírí bàjẹ́ nítorí pé bí ni ó pẹ̀lírí kú kí la ó ti ṣèyí sí. ó dọjọ́ tí wọ́n lùlù náà. gbogbo àwọn ẹranko pátá ló péjọ gẹ́gẹ́ bí Ifá ṣe sọ fún wọn. wọ́n bá bọ́ síbi ìlù lẹ́yọ kọ̀ọ̀kan. wọ́n pègèdè tí Ifá sọ fún wọn. erin bọ́ síbẹ̀ ó lùlùkulù. àgùnfọ́n bọ́ síbẹ̀ ó lùlùkulù. ìjàpá bọ́ síbẹ̀ ìlùkulù gbáà lólù. ẹ̀tà gbìyànjú rẹ̀ ó tẹ́bọ̀ ní o kódà ẹlẹ́dẹ̀ ò tiẹ̀ wulẹ̀ dá sí wọn. gbogbo ẹranko tó dá tíjọ pátápátá kò mọ̀ sẹ́ni tó rí lù ọ̀hún lù o. ogun ò wá dé bó o lóúnjẹ ó ṣe rọ̀ ságbo wọn. ìgbà náà ni ẹ̀lírí bọ́ síta tó sọ fún wọn wípé ẹ jẹ́ ń gbìyànjú àti lùlù náà èmi mọ̀ ọ́n lù. ẹ̀yin ẹ kàn gbà mí láyè kí n lù lẹ́ẹ̀kan kẹ́ ẹ rí ní tí ó ṣẹlẹ̀. gbogbo wọn bá sọ wípé gbẹ́nu rẹ sọ̀hún wọ́n ń pe gbogbo ẹranko tó níwo ìgbín náà ń yọjú. mélòó náà ń gbogbo ara rẹ bó o ló ṣe mọ̀ ọ́n lù. gbogbo wọn bá rò lọ́kàn ara wọn pé tọ́ kò kúkú ṣẹlẹ̀ tó mọ̀ọ́lù láàrin gbogbo wa ẹja fún tíhùn láyè kó lù ú wò. bó mọ̀ọ́lù bí ó mọ̀ọ́lù kò ná wa ní nǹkan kan o. ní tíhùn bá bọ́ síbi ìlù ló bá pègèdè tí Ifá ní wọn ó pè. ló bá kìlù mọ́lẹ̀ ó forin bọnu ẹ mọ̀ ní tíhùn ọmọ eku. tíhùn ọmọ eku tíhùn ọmọ eku tíhùn ọmọ eku tíhùn ọmọ eku erin dá tí kò mọ̀ọ́lù tíhùn ọmọ eku àgùnfọ́n dá tí kò mọ̀ọ́lù tíhùn ọmọ eku tíhùn ò dá tí ó mọ̀ọ́lù tíhùn ọmọ eku ìjàpá dá tí kò mọ̀ọ́lù tíhùn ọmọ eku. nílùú bá gún o oúnjẹ bá rọ̀ sí wọn lágbo lọ́pọ̀ yanturu. gbogbo àwọn ẹranko ni wọ́n jẹun tí wọ́n yó bá kán tí wọ́n di tí wọ́n kó lọlé. ìgbà náà ni gbogbo àwọn ẹranko rántí wípé tíhùn ò dá tí àwọn sì ti lérí léka sí wípé kò ní nípìnú oúnjẹ náà. ṣùgbọ́n gbà tẹ́lẹ́dùà ó gbógo fọ́lẹ̀ tíhùn kọ́. ẹni tí ò dá tí ṣe bóun ló mọ̀ lùlù. ìgbà náà ni tíhùn fọ́n lù ńlẹ̀ ó dilé rẹ̀. wípé nígbàkúgbà tòrèkóòrè táwọn ẹranko
ẹranko bá fẹ́ jẹun kí wọ́n wá tò sẹ́nu ọ̀nà ilé òun. Àwọn ẹranko ò sì bá tíhun jiyàn torí pé òun nìkan ló mọ̀lù náà lù. Bẹ́lẹ́dùà mọ̀ ṣe dé tíhun ládé lọ́jọ́ náà lọ́hùn láwùjọ àwọn ẹranko mọ̀nù. Ìkáwọ́ tíhun mọ̀ nílùú wà látìgbà náà, ẹni tí ó bá sì ti fi tiẹ̀ ṣe ò ní jẹun nínú ìlú wọn. Kí wá nìtàn yìí kọ́ wa o? Ìtàn yìí kọ́ wa wípé nílé ayé tá a wà yìí, Elédùà máa gbógo fọ́lẹ̀ o. Òkúta táwọn ọ̀mọ̀lé sì kọ̀ sílẹ̀ lè padà wá di pàtàkì igun lé. Ẹni tá a rò pé ò lè pàgọ́ ó lè padà wá kọ́lé alárinrin. Àsìkò béèrè yá ẹ̀yin ọmọ. Bàbá, kí ni ìtumọ̀ àwọn Yorùbá èé sánmọ̀? Ojú ọ̀run ni sánmọ̀. Tíhun. Eku ẹ̀lírí ní jẹ́ bẹ́ẹ̀. Ìbéèrè mìíràn o. Àti Elédùà. Ọlọ́run ọba òkè ní jẹ́lédùà. Ìbéèrè mi kejì. Ṣebí ojú ló máa ń rọ̀? Ìdí tá a fi lo rọ̀ ni wípé àtọjú ọ̀run lóúnjẹ ti ń jábọ́ fáwọn ẹranko. Ó dọjọ́ míì.